Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu ni, ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Mo dúpẹ́ o. Ìjì ayé kò gbé mi mì. Mo dúpẹ́ bàbá. Àpáta ayérayé ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́ alágbára nínú àwọn ọ̀run ẹ ṣé. Àwa ó máa yìn ọ́, a ó máa gbé ọ ga. Níṣẹ̀ṣẹ̀ dáríjì lónìí o. Gbogbo ọ̀nà tí a ti gbàṣẹ̀ sí ọ nínú ọ̀rọ̀, ní èrò àti ní ìṣe, bàbá dáríjì lónìí. A bẹ̀bẹ̀ fún àánú láti rí ògo lò láyé. Bàbá fi àánú náà wá wa rí ní orúkọ Jésù. A dúpẹ́ fún ọjọ́ ìṣẹ́gun mìíràn tí ẹ tún ti dá o. A dúpẹ́ torí pé oníṣẹ́ ìyanu ni. A dúpẹ́ torí pé tó fọwọ́ ba àwọn ènìyàn yín níbikíbi lónìí. Iye ènìyàn tó bá rí fọ́nrán ìwò Ọlọ́run mi, dáwọ́ tó òdodo rẹ lé wọn. Jẹ́ kí ìwòsàn kó jẹ́ tiwọn. Jẹ́ kí ìdáǹdè kó jẹ́ tiwọn. Jẹ́ kí ayọ̀ kó wọnú lé wọn. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ọ̀gá ògo, bàbá, gbogbo ohun tó ti ń fa ìnira nínú ayé wọn, Olúwa mú kúrò. Bàbá, iye ènìyàn torí ọ wò lónìí, jẹ́ kí ọwọ́ ọ̀tún òdodo rẹ kóra wọn padà kúrò ní òdì. Ẹni rí ọ wò yìí, gbogbo ìlàkọjá rẹ̀, Olúwa, ó yá ẹ dáwọ́lé, ẹ rà á padà. Nínú ogun tí ó wà yìí, ẹ rà á padà. Nínú ìdààmú tó wà yìí, ẹ rà á padà. Mo gbàdúrà fún orí kan ní orúkọ Jésù. Ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn tó ń bẹ lórí rẹ kó gbiná sọnù. Àṣẹ ti jáde. Akọ wípé ọmọ aláṣẹ ni àwa, á pàṣẹ kan, á fìdí rẹ̀ múlẹ̀. Ìmọ́lẹ̀ yóò sì tàn sínú ọ̀nà wa. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé rẹ bí ó ṣe ń gbọ́ mi lówùúrọ̀ ọjọ́ tòní. Ìbá jẹ́ ọ̀sán ni wọ́n ń gbọ́ mi o. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀gá ògo kó tàn sínú ayé rẹ ní orúkọ Jésù. Ibikíbi tí o ti ń wò mí káàkiri gbogbo àgbáyé, lórúkọ Jésù, orí rẹ ò ní burú. Gbogbo ẹni dìdógun sí ọ̀run kó dìdógun sí wọn ní orúkọ Jésù. Ó yá, ìwọ tí iṣẹ́ rẹ di òkú, ó yá, iṣẹ́ náà kó di alààyè báyìí ní orúkọ Jésù. Ọlọ́run sọ fún Ezekiẹ́lì wípé egungun gbígbẹ yìí lè yè bí. Ó ní ìwọ Ọlọ́run wí, Ọlọ́run sì ní pàṣẹ fún, ó sì egungun gbígbẹ sì di alààyè. Gbogbo ohun rere tí ó ti dòkú nínú ayé rẹ kó di alààyè ní orúkọ Jésù Kristi. Àṣẹ jáde o. Gbogbo ẹni fara ní ọ̀run kó fara ní wọn. Gbogbo ẹni gbọ́ ògo lọ́wọ́ rẹ tí ò fẹ́ orógo lò, tí àti jí àti mú wá nira fún ọ ní orúkọ Jésù, ọ̀run kó gbà ẹ́ lọ́wọ́ wọn. Ní orúkọ Jésù, omi rẹ tí o ti gbé sílẹ̀ di omi ìyè, ó di omi ìràpadà, ó di omi ọ̀tun. Lórúkọ Jésù Kristi, ìwọ tí ayé ń ní lára, omi bí o bá ṣe ti fi ṣanra lórúkọ Jésù, ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn kó kúrò lára rẹ ní orúkọ Jésù Kristi. Àìsàn kan láyé fi ń ní ọ lára ní lórúkọ Jésù, àìsàn náà kó jáde ní orúkọ Jésù. Ìpọ́njú láyé fi ń ní ọ lára, ìpọ́njú náà kó jáde ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà ayọ̀ àti àlàáfíà sínú ayé rẹ lórúkọ Jésù. Lọ́sẹ̀ yìí wàá ríre mú. Ìdààmú ò ní jẹ́ tirẹ̀ o. Ayọ̀ ní tirẹ̀ ní ọjọ́ gbogbo. Bí ó ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, mo gbàdúrà pé Ọlọ́run mi ò bá àwọn ènìyàn rẹ máa lọ
ní orúkọ Jésù. Ọ̀sẹ̀ yìí jọjọ́ ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga fún orí kankan ní orúkọ Jésù Kristi. Ògo wa tí ayé fi ṣòwò, Olúwa ẹ gbà á fún wa. Àjíǹde àti ìyè ẹ tún rí wa ṣe. Tanáyọ̀ káyọ̀ ká fògo àti ọlá fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù Kristi. Wá gbàdúrà pé Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára ní orúkọ Jésù. Nínú ọ̀sán yẹn àwọn àdúrà tí ó máa gbàre o. Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára. Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára. Gbàdúrà yẹn dáadáa nínú ọ̀sán yìí pé Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára, àwọn ìka ènìyàn tí wọn ò fẹ́ ń gbélé ayé. Olúwa gbà mí lọ́wọ́ wọn ní orúkọ Jésù Kristi. Nígbà tó bá tún gbà yẹn tó wá tún sọ pé Olúwa gbà àánú rẹ dìde fún mi nínú ọ̀sán yìí ní orúkọ Jésù. Olúwa gbé àánú rẹ dìde fún mi nínú ọ̀sán yìí ní orúkọ Jésù. Olúwa gbé àánú rẹ dìde fún mi nínú ọ̀sán yìí ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá sọ pé Olúwa bẹ̀ mí wò nínú ọ̀sán yìí ní orúkọ Jésù Kristi. Olúwa bẹ̀ mí wò nínú ọ̀sán yìí ní orúkọ Jésù. Bẹ̀ mí wò, bẹ̀ lé mi wò, bẹ̀ ṣẹ́ mi wò, bẹ̀ gbogbo ohun tí mo bá dáwọ́lé lónà ọ̀sán yìí. Olúwa bẹ̀ wò. Ẹ̀mí mímọ́ bẹ̀ lé mi wò ní ọ̀sán yìí. Bẹ̀ gbéyàwó mi wò. Ó yá tó bá jọ wọn ọmọ rẹ, gbàdúrà fún wọn wípé Olúwa bẹ̀ wọ́n wò ní orúkọ Jésù. Yóò sì dára fún ọ. Àwọn àdúrà tó máa gbàrí sọ pé Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò nínú ọ̀sán yìí. Wàá sọ fún Olúwa, Olúwa rán aláàánú sí mi ní orúkọ Jésù. Olúwa rán aláàánú sí mi ní orúkọ Jésù Kristi. Olúwa rán aláàánú sí mi. Jésù Olúwa wa. Mo gbàdúrà sínú omi yẹn ní ẹ̀kan sí i. Omi yìí kó di omi ìyè, omi ìràpadà, omi ọ̀tun, omi ìmúláradá. Ọwọ́ ayé ọwọ́ kùkù kó jáde lára rẹ̀ lórúkọ Jésù. Bó ṣe ń fomi yẹn wẹ̀ kó di omi ìyè lórúkọ Jésù Kristi. Òwò tí orí wọ́rán ìwò tó tún ṣá ẹ̀ lórúkọ Jésù. Orí rẹ̀ ò ní burú, orí rẹ̀ ò ní gbẹ̀bọ̀dì, ọfà ayé ò ní bá ọ, ìbọn ayé ò ní bá ọ lórúkọ Jésù. Ò ní rí àrìn rà, gbọ́mọgbọ́mọ ò ní gbé ọ, agbénipa ò ní gbé ọ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ọ pẹ̀lú ìpè Ọlọ́run Jósẹ́fù Ayọ̀délé Babalọ́lá ní orúkọ Jésù. Ayé rẹ kó gba ìṣẹ̀lẹ̀ ọ̀tun, ìṣẹ̀lẹ̀ ohun rere kó ṣẹlẹ̀ láyé rẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn ìka ènìyàn tí wọ́n lóṣòó tí ọtọ́ ní pé ò ní rí ọ̀nà lọ, ọ̀run kó pa wọ́n run kankan lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ọ ní ọ̀sán yóò jẹ́ ọ̀sán ayọ̀ fún ọ, ọ̀sán ìgbéga, ọ̀sán ìdùnnú, ọ̀sẹ̀ oríire ní orúkọ Jésù Kristi. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run wípé orí rẹ ò ní gbàbọ̀dè ní ọ̀sẹ̀, ò ní sọmọ nù, ò ní sọ aya nù, ò ní sọkọ nù ní orúkọ Jésù. Ò ní mọ ibojì ọmọ láyé lórí tí wọn kò rí ní orúkọ Jésù. Kò sí bó ti fẹ́ dàgbà tó láyé o. Mo gbàdúrà, mo sọ àsọtẹ́lẹ̀ náà sínú ayé rẹ. Ò ní mọ ibojì àwọn ọmọ rẹ ní orúkọ Jésù Kristi. Ìwọ náà sì dàgbà. Bíbélì sọ wípé 100 ọdún ṣáà ní oyè ọdún wọn. Èmi kì yóò sì fi gbogbo ara bá wọn jà mọ́. Ẹ̀yàn lára ara nìyẹn o. Lórúkọ Jésù mo gbàdúrà, ọ̀run ò ní bá ọjà. Gbogbo ipa ayé àti ipa òkùnkùn tó ń bọ ọjà, ọ̀run kó gbà ọ́ lọ́wọ́ wọn. Lórúkọ Jésù yóò dára fún ọ. Ọ̀sán yìí ọ̀sán ayọ̀ ni o. Kí hallelujah níbi tí tó bá wà. Hallelujah. Ògo ni fún orúkọ Ọlọ́run ọ̀gá ògo. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.